àgbà Oniyangi ní àtẹ́wọ́. Orin yẹn ọ̀kan tí mo kàn fẹ́ ké Tọ́. àbí kí n kà. Tọ́. Orin náà Abdulrahman wa hadha al-ismu manfatana bi anna ismahu qad qaba qasana. Ọlọ́run o abẹ́ọ́ jẹ́ kí ọmọ náà ní àlùbáríkà. Amina. Pànkì Fati Alhaji àgbà. A'udhu billahi minash shaitanir rajim. Ìwọ́n ọmọ Daniel. Bismillah. Wọ́n náà máa dàníyàn tiẹ̀ náà sí o. Rahmanirrahim. Fatiha bàbá àgbà Alhaji àgbà ni wọ́n ké. Alhamdulillahi rabbil alamin. Ar-Rahmanir-Rahim. Ar-Rahmanir-Rahim. Maliki yawmiddin. Maliki yawmiddin. Àbá àgbà Abdulrahman tèmi. Iyyaka na'budu wa Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ihdina Ọlọ́run wọlé àlùbáríkà bàbá àgbà àlórí. Siratal ladhina an'amta alayhim. Maghdubi alayhim waladdallin. Ẹ dákun ẹ jẹ́ sọ pé àmín. Kátúni àmín. Kani àmín ya Allah. Muhammadun Rasulullah. Ẹ yóò ń bọ́ ànábì dáadáa. Bàbá mi àgbà Oniyangi.